Almighty God, we are suffering. Have mercy. Enough is enough. Almighty God, hey, please have mercy. Ṣàánú, Ọlọ́run ìyanu ṣàánú. Àjẹ̀bí, àríbì kankan sá sí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ á ráàánú gbà. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú ẹbí wa, ẹ ṣàánú ìjọ Ọlọ́run, ẹ ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Olódùmarè, ẹ ṣàánú o, ẹ ṣàánú o, Ọlọ́run ìyanu, ẹ ṣàánú o, ẹ sọ òkùnkùn wa dì mọ́lẹ̀. Ọlọ́run ìyanu, ìnira yìí ti pọ̀ jù. Olùdáǹdè, ẹ ṣàánú, ẹ foríjì wá, ẹ jọ̀ọ́, ẹ sọ òkùnkùn wa dì mọ́lẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, àwọn tó ń rẹ́ wá jẹ, ẹ ṣàánú. Ọlọ́run Olódùmarè, ẹ ṣàánú. Àjẹ̀bí o, àwa ló jẹ̀bi o, Olódùmarè àjẹ̀bí. Àwa la múnú yín dùn, ó ní wàhálà fi dé. Dípò ká sọ pé ẹ jọ̀ọ́, níṣẹ́ là ń sọ pé ńbo lọ́lọ́run ọ̀hún wà, ńbo lójú ẹ̀ wà, kí ló dé tó ń wo gbogbo eléyìí tó ń lọ yìí tí ò ṣe nǹkan. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú o, ẹ ṣàánú Nàìjíríà o, Olódùmarè, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o, ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o, ẹ ṣàánú o, Olódùmarè, ẹ ṣàánú.